Reverend Sola Rotimi leleyi. And the Triples Ministries. Kò sóhun kan tá ń là kọjá t'Ọlọ́run ọba mi ò mọ̀ sí. Oyè Ọlọ́run ọba mi òkè. Eternity la pele yìí. Àwo orin tuntun látọwọ́ bàbá wa Reverend Sola Rotimi. Ṣé ẹ rántí bàbá yìí? Reverend Sola Rotimi, ṣé ẹ rántí? Lọ́dún yẹn lọ́hùn bàbá yìí kọ orin kan. Ọmọ tó kọrin yẹn fún ìgbà yẹn gan mo ṣú ẹ̀ pa ti lọ ilé ọkọ. Ẹ fẹ́ gbọ́ bọ́ ṣe kọrin yẹn. Tí wọ́n ní bá mi wò ó láwòyè. Ọmọ tó o fi fún mi. Ọ̀rẹ́ sọ ti gbẹ́kẹ̀lé Olúwa, àwọn tó gbẹ́kẹ̀lé nígbà. Ẹ yá sáré lọ sókè lọ́nà. Olúfayọ̀ wá dúpẹ́. Ká lọ gbọ́ kí ni bàbá yìí ní fún wa ń pa orin àwọn orin tuntun yìí. Olúwa lọ, o lè orí igi àgbẹ̀ lè fún mi. Àwọn ẹ̀mí lórúkọ òjò kan ti bá màá tẹnu rẹ̀ fẹ́ sọ́rọ́ tì mí. Ọ̀pọ̀lọpọ̀ ní Reverend Sola Rotimi ò kọrin mọ́. Wọ́n lọ ti gba iṣẹ́ Olúwa sílùú Amẹ́ríkà. Àwọn bàbá ní irọ́ àwọn ò tí ń rìtáyà, àwọn sì wà ńbẹ̀. Oyè Ọlọ́run. Ọkọ̀ gbòógì lára track àwọ̀ orin tuntun Eternity leléyìí. Ṣùgbọ́n ẹ̀fẹ̀ mọ̀ ń gbé bí tá a wà. Bishop orí rédíò lórúkọ tèmi. Saturday 19th of January láago méjì sáago márùn-ún la máa kó jáde bí ọmọ ìjọ́rẹ̀jọ̀. CAC Dimo Camp District Headquarter ni ó ti wáyé o. Bàbá wa Pastor J Adélakùn Amọ̀nà Tètè. Máa bọ̀, wọ́n máa wà ń bẹ̀ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Àwọn ọ̀bẹ́jì tèmi àwọn ẹ̀gbọ́n mi Taiwo and Kenny Jones. Àwọn náà máa wà ń bẹ̀ lágbára ọlọ́run ọba mi òkè. Pastor Dr. Gideon Olúṣẹ́gun. Oyè dòkun náà máa fún wa lóúnjẹ mi. Ọmọ rẹ̀ olóhùn rí wọ́n bẹ̀. 090-912-76653. 090-912-76653.
080-37-210039 àwọn ojú òpó tẹ́ máa tọ̀ láti fi bá bàbá wa. Rẹ́bẹ̀ Sola Rotimi sọ̀rọ̀. Ẹjẹ́ ń tún lọ sókè lánàá. Tí ń bá dé àwà mọ̀ òyìn lọ́nà lórí ètò lónìí. Ó dájú pé níbẹ̀ yìí.